wọ́n pa Sardauna sílé ìjọba ní Kaduna wọ́n pa Balewa sọ́nà Abẹ́òkúta làwọn sójà bá gbàjọba pátápátá. nígbà táwọn sójà fẹ́ fìbọn gbàjọba lóru ọjọ́ 15 oṣù kínní ọdún 1966 àkọsílẹ̀ ètò tí wọ́n ṣe ni pé olóṣèlú yòówù táwọn bá ti dé ilé ẹ̀ tí kò bá ti bá àwọn ṣagídí àwọn yóò mú un ni, àwọn ò ní pa á, àwọn yóò sì tì í mọ́lé títí wọn yóò fi yanjú ọ̀rọ̀ náà. ṣùgbọ́n ní ti àwọn sójà ẹlẹgbẹ́ wọn, ìyẹn àwọn ọ̀gá wọn, wọ́n mọ̀ pé bí wọ́n bá wà láyé àwọn ò ní lè dé ipò tí àwọn fẹ́ dé, nítorí bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe múra láti ilẹ̀ pé àwọn yóò pa wọn ni, nítorí ọ̀rọ̀ àwọn pẹ̀lú àwọn ọ̀gá wọn yìí ẹni bá yáwọ́ lògùn ń gbè ni, ẹni bá kọ́kọ́ lè pa ẹnìkan nínú àwọn ni. ṣùgbọ́n wọ́n mọ̀ pé olóṣèlú kò lágbára sójà, nítorí ẹ̀ ni wọ́n ti ṣe pinnu láti má pa wọ́n. eléyìí wà nínú ìwé tí ọ̀kan nínú wọn, ìyẹn nínú àwọn sójà tó ṣètò ìgbàjọba náà, Adéwálé Adémóyèga kọ. ọkùnrin náà ló ṣàlàyé pé àwọn ti sọ pé àwọn ò ní pa olóṣèlú tí ò bá ti ṣagídí. bẹ́ẹ̀ ni wọ́n sì ṣe o, ohun tí kò jẹ́ kí wọ́n pa Rẹ̀mí Fani-Káyọ̀dé nígbà tí wọ́n mú un nìyẹn, bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti rò tẹ́lẹ̀ pé òun ni yóò fún wọn ní wàhálà jù nítorí ariwo pé alágbára ńlá ni tí àwọn olóṣèlú ẹgbẹ́ ẹ̀ ń pa kiri. ṣùgbọ́n nígbà tí wọ́n dé ọ̀dọ̀ ẹ̀ tó jẹ́ ariwo ló fi bọnu tó sì sáré wó lulẹ̀ tó ń pariwo pé kí wọ́n má pa òun tó ń bẹ̀ wọ́n, níṣe ni wọ́n fi rẹ́rìn-ín tí wọ́n sì fi í sílẹ̀. wọ́n gbé e sínú mọ́tò wọn lẹ́yìn tí wọ́n sì kúrò ní ilé Akíntọ́lá. Èkó ni wọ́n gbé e lọ. ìgbà tí wọn yóò fi dé Èkó, àwọn ọ̀gá wọn ti múra sílẹ̀ dè wọ́n, níṣe ni wọ́n sì kì gbogbo wọn mọ́lẹ̀ tí wọ́n rọ́ wọn dà sínú àjà ilẹ̀. àmọ́ wọ́n tú Fani-Káyọ̀dé sílẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n ní kó máa lọ nígbà tí ò ti jàǹpátá kankan. ọkùnrin náà tó ti rò pé òun yóò kúkú dúró sí Èkó fúngbà díẹ̀ láti mọ ohun tó ń lọ, bẹ́ẹ̀ ni kinní kan kò sì ṣe é. bẹ́ẹ̀ náà ni Tafawa Balewa tí í ṣe olórí ìjọba pàápàá kò bá wọn ṣe agídí kan, wọ́ọ́rọ́wọ́ ni wọ́n sì mú. àwọn sójà náà kì bá sì ti pa á, bí kò ṣe nígbà tí gbogbo ètò tí wọ́n ti ṣe sílẹ̀ dàrú, tí ilẹ̀ ti mọ́ olóró wọn sí gbangba. nígbà tí wọn kò sì mọ bí wọn yóò ti ṣe ààrẹ àná náà ni wọ́n pa á. ohun tí kò jẹ́ kó jẹ́ Èkó nílé ìjọba ni wọ́n pa á sí nìyí, tó ṣe pé nínú igbó kan nítòsí Ifọ̀ lọ́nà Abẹ́òkúta ni wọ́n ti pa á. bó bá ṣe pé wọ́n fẹ́ pa Balewa náà ni, wọn ò ṣẹ̀ṣẹ̀ ní mú un jáde, níbi tí wọ́n ti mú un yẹn náà ni wọn yóò pa á sí. ṣùgbọ́n àwọn sójà wọ̀nyí ti pinnu lọ́kàn wọn pé kò sí olóṣèlú tí àwọn yóò pa àfi èyí tó bá bá àwọn ṣe agídí nìkan. ohun tó ṣe ikú pa Akíntọ́lá nìyẹn, òun náà ló sì ṣe ikú pa Sardauna. bó tiẹ̀ jẹ́ pé Sardauna ń fẹnu sọ pé kò sí ohun tí òun fẹ́ ṣe, òun kò sì bẹ̀rù ikú kan, síbẹ̀ ní gbogbo alaalẹ́ ni ọkùnrin olórí ìjọba ilẹ̀ Haúsá náà ń lọ kọ́ bí wọ́n ṣe ń yìnbọn ológun. ọ̀rẹ́ rẹ̀ tó sì jẹ́ olórí àwọn sójà ní Kaduna, ọ̀gágun Samuel Adémúlẹ̀gún, ló ń kọ́ ọgbọ́n tó sì kọ́ Akíntọ́lá náà nìyẹn. olórí àwọn sójà Ìbàdàn, ọ̀gágun Abogo Lagema, ló ń kọ́ olórí ìjọba ilẹ̀ Yorùbá náà ní ọ̀nà tí yóò gbà yìnbọn bí wàhálà bá dé. àwọn náà ni wọ́n sì bá a ṣètò tó fi ní ìbọn nílé. nítorí bẹ́ẹ̀ àwọn olórí ìjọba méjèèjì yìí kò jáyà ohunkóhun tó lè ṣẹlẹ̀. wọ́n mọ̀ pé bí ẹnikẹ́ni bá dé iwájú ilé àwọn ní ìbọn tí àwọn yóò fi lé e. ohun tí wọ́n ṣe rò pé kékeré ni ìjà Ṣàngó nítorí pé ara ò pààyàn lójú wọn rí nìyẹn. wọn ò mọ̀ pé ìṣe àti iṣẹ́ sójà ó yàtọ̀ sí ìbọn tí àwọn gbé lọ́wọ́. ohun tó fi hàn pé ọgbọ́n kan náà ló wà nínú Akíntọ́lá àti Sardauna ni pé bákan náà ni wọ́n ṣe jọ hùwà, ọ̀nà kan náà ni wọ́n gbà, ohun kan náà ni wọ́n sì ṣe nígbà tí àwọn sójà dé ilé wọn. ọ̀kan nínú àwọn ọmọ Akíntọ́lá tó kọ̀wé, ìyẹn Ládi, sọ pé bàbá òun kò yìnbọn fún àwọn sójà, ṣùgbọ́n sójà tó ṣáájú àwọn ológun tó lọ síbẹ̀ ṣèṣe dáadáa. ó sì kọ sínú ìwé tó kọ ránṣẹ́ sí àwọn ọ̀gá wọn pé ìbọn tí Akíntọ́lá yọ sí àwọn lágbára tó bẹ́ẹ̀, tó ṣe pé bí kì í bá ṣe pé òun tètè sáré ṣubú lulẹ̀ ni òun yóò ti di òkú kíá. ṣùgbọ́n pẹ̀lú pé ó sáré ṣubú lulẹ̀ náà, ìbọn òun fẹ́rẹ̀ gé e lápá sọ sílẹ̀.
ó sì pẹ́ lọ́sibítù kí wọ́n tó rí ọgbọ́n dá sí apá náà. Akíntọ́lá fìbọn dá sẹ̀ríà fún un. Bó ṣe kọjú ìbọn sí yìí náà ló kọjú ìbọn sí igbákejì ẹ̀, bẹ́ẹ̀ ló sì rí mú balẹ̀ nínú àwọn ìṣẹ́pẹ́ sọ́jà tó tẹ̀lé wọn. Ìyẹn làwọn náà ṣe fi ìbọn tiwọn ṣe ṣìkàṣìkà nígbà tí ọwọ́ wọn tó. Ẹni tó lè ròyìn ohun tó ṣẹlẹ̀ ní ilé ti Sàdáúnà ní Olúṣẹ́gun Ọbásanjọ́. Ọ̀rẹ́ gidi ni Ọbásanjọ́ àti Nsegu tó ṣe olórí àwọn lọ̀tẹ̀ náà. Ọ̀rẹ́ wọn sì lé débi pé bí kì í bá ṣe pé alẹ́ ọjọ́ tí wọ́n ń lọ ṣe ìfipágbàjọba yìí ni Ọbásanjọ́ ti ìlú òyìnbó dé ni, bóyá ni wọn kò ní mú òun náà mọ́. Ọbásanjọ́ ti dé sí Kaduna lọ́sàn-án ọjọ́ tí wọ́n fẹ́ lọ ṣe iṣẹ́ náà. Ṣùgbọ́n ọ̀rẹ́ rẹ̀ sọ pé òun ń ṣiṣẹ́ pàtàkì kan lọ́wọ́, ó ní kó máa lọ sílé kó lọ sùn ní tiẹ̀. Bẹ́ẹ̀ ni Ọbásanjọ́ gba ilé Nsegu lọ. Ṣé òun ò sì mọ̀ pé wọ́n fẹ́ fi ìbọn gbàjọba lọ́jọ́ náà ni? Lọ́jọ́ kejì lẹ́yìn tí kò rí ló bá tún wá lọ sí ọ́fíìsì ẹ̀. Níbẹ̀ ni àwọn ọmọ Nsegu sì ti lọ mú un bá níbi tó wà tó ń jẹ̀rora. Ọbásanjọ́ béèrè pé kí ló dé, kí ló ṣe ọ̀rẹ́ òun. Nsegu sì dá lóhùn pé ṣe bí ọkùnrin burúkú tó ń pe ara ẹ̀ ní Aláàjì yẹn ni. Ọbásanjọ́ béèrè pé ọkùnrin wo nìyẹn, ọkùnrin wo ló ń pe ara ẹ̀ ní Aláàjì. Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ ẹ̀ sọ pé Sàdáúnà lòun wí. Ẹnu ya Ọbásanjọ́. Ọ̀rẹ́ rẹ̀ wá ṣàlàyé fún un pé nílé Sàdáúnà làwọn lọ láti mú un nítorí àwọn fẹ́ fìbọn gbàjọba lọ́wọ́ àwọn olóṣèlú. Ṣùgbọ́n bí àwọn ṣe débẹ̀ ló ṣínà ìbọn bu àwọn tó sì pa díẹ̀ nínú àwọn ọmọ tí òun kó lọ. Ìyẹn ni inú ṣe bí òun tí òun ṣe mú bọ́ǹbù ọlọ́wọ́ tó wà lọ́wọ́ òun tí òun sì jù ú sínú ilé náà. Ohun tó sì lé Sàdáúnà jáde nìyẹn kó tó jáde sí àwọn lọ́wọ́ tí àwọn sì fìbọn jà sí wẹ́wẹ́. Bọ́ǹbù tí Nsegu jù nílé Sàdáúnà ló padà bá a lọ́wọ́ tí òun náà sì ṣèṣe rẹpẹtẹ. Bí kì í bá ṣe pé ìbọn tí àwọn olóṣèlú méjèèjì yìí gbójúlé ni, ó ṣeé ṣe kí wọ́n pẹ́ láyé jù bẹ́ẹ̀ lọ. Oríṣiríṣi ọ̀rọ̀ láwọn èèyàn wá ń sọ nípa àwọn sójà tí wọ́n fìbọn gbàjọba yìí. Àwọn kan sọ pé nítorí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó wà lọ́gbà ẹ̀wọ̀n ní Kàlábá ni wọ́n ṣe fipá gbàjọba náà. Àwọn míì sọ pé Awólọ́wọ̀ gan-an ló rán wọn. Àwọn kan sọ pé àwọn ọmọlẹ́yìn Awólọ́wọ̀ bíi Tony Enahoro ni wọ́n ṣètò náà. Àwọn ni wọ́n de àwọn sójà tí wọ́n gbàjọba náà sí àwọn olóṣèlú tí wọ́n sì pa gbogbo wọn pátá. Bí ènìyàn bá wo bí ọ̀rọ̀ náà ti ṣe rí lóòótọ́, tó jẹ́ gbogbo àwọn olóṣèlú tí wọ́n jẹ́ ọ̀tá Awólọ́wọ̀, pàápàá àwọn alágbára tí wọ́n rán sẹ́wọ̀n náà ni wọ́n yìnbọn pa, olúwa ẹ̀ kò ní ronú lẹ́ẹ̀mejì láti sọ pé òótọ́ ni gbogbo ohun tí wọ́n sọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò rí bẹ́ẹ̀, bẹ́ẹ̀ kọ́ ló rí rárá. Àwọn sójà tí wọ́n fẹ́ gbàjọba nígbà náà, wọ́n fẹ́ gbà á fún ara wọn ni o. Àwọn ni wọ́n mọ ètò tí wọ́n fẹ́ ṣe, àwọn ni wọ́n sì mọ ohun tí àwọn fẹ́ fi ìjọba tí wọ́n fẹ́ gbà náà ṣe. Ṣùgbọ́n kinní kan ni ó ti wà nínú ètò àwọn sójà náà pé lọ́jọ́ tí àwọn bá ti gbàjọba yìí tán, ẹnìkan nínú àwọn ọmọọṣẹ́ àwọn tí wọ́n ti wá sílẹ̀ yóò wá aeroplane lọ sí Kàlábá láti lọ sáré gbé Awólọ́wọ̀ wá sí Èkó. Bóyá ìyẹn làwọn kan gbọ́ tí wọ́n fi rò pé Awólọ́wọ̀ ni wọ́n torí ẹ̀ gbàjọba náà. Bẹ́ẹ̀ ni ohun tí àwọn tí wọ́n gbàjọba yìí fẹ́ ṣe ni pé wọ́n kò fẹ́ kí Awólọ́wọ̀ wà ní ọgbà ẹ̀wọ̀n níbẹ̀ nítorí àwọn sójà kan lè lọ síbẹ̀ kí wọ́n sì fi ìbínú pa á. Àwọn ọ̀gá sójà 5 ni wọ́n fi ipá gbàjọba náà. Àwọn 5 ni wọ́n ṣe gbogbo ètò, àwọn ni wọ́n mọ̀dí ọ̀rọ̀ yìí, wọ́n kàn kó àwọn tó kù mọ́ra lásán ni. Ṣùgbọ́n nínú àwọn 5 yìí, Yorùbá kan ṣoṣo ló wà láàrin wọn, Major Adéwálé Adémóyèga ni. Ìgbò ni gbogbo àwọn tó kù, Chukwuma Nsegu, Emmanuel Ifeanyi, Christian Anuforo àti Donatus Okafor. Àti àwọn sójà wẹ́wẹ́ àti àwọn ọ̀gá tí wọ́n kópa nínú ìfìbọn gbàjọba náà, kò sí ọmọ Yorùbá kan tó lórúkọ nínú wọn, bẹ́ẹ̀ ni kò sí Haúsá níbẹ̀. Ìgbò ni gbogbo wọn. Ìyẹn ni kò ṣe rọrùn láti torí Awólọ́wọ̀ forí lakú bẹ́ẹ̀. Bí gbogbo ènìyàn yóò tilẹ̀ ṣe é, ọmọ Ìgbò kọ́ ni yóò ṣe é. Ṣùgbọ́n ìyẹn gan kọ́ ni ìyanu tó wà níbẹ̀ o. Ìyanu tó tún wà níbẹ̀ ni pé gbogbo èèyàn ti rò pé lójú ẹsẹ̀ tí àwọn sójà gbàjọba yìí tí wọ́n sì ti pa àwọn olóṣèlú wọ̀nyí, wọn yóò fi Awólọ́wọ̀ sílẹ̀ lọ́gán ni. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò rọrùn bẹ́ẹ̀, nítorí nínú àwọn ọmọ Ìgbò tó ṣètò náà dalẹ̀ àwọn tó kù. Gbogbo ètò tí wọ́n sì ṣe dàrú, bó tiẹ̀ jẹ́ pé díẹ̀ báyìí ló kù
kí ìfipágbàjọba náà kẹsẹ̀ járí. Bó bá ṣe pé bí ètò tí wọ́n ti ṣe tẹ́lẹ̀ ni, bí wọn kò bá tilẹ̀ fi Awólọ́wọ̀ sílẹ̀ lọ́jọ́ tí wọ́n gba ìjọba náà, kó lè ju ọ̀sẹ̀ kan lọ tí wọn yóò fi sọ pé kó máa lọ sílé. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ náà ti dàrú bẹ́ẹ̀, níṣẹ́ ló dàbí pé kò sẹ́ni tó rántí Awólọ́wọ̀ mọ́, wọ́n sì fi í sílẹ̀ fún bí oṣù 6 míì, tó sì dàbí pé kò sẹ́nìkan tó rántí ibi tó wà gan-an. Ohun tó ṣẹlẹ̀ ni pé ìjọba tí àwọn méjọ ológun 5 yìí fẹ́ gbà, Nzeogwu ni yóò ṣe olórí ìjọba náà, nítorí òun ni adarí ètò náà láti bẹ̀rẹ̀ dópin, òun sì ni aṣáájú fún gbogbo wọn. Bẹ́ẹ̀ ni wọn kò lérò láti gbàjọba kí wọ́n gbé e fún ẹlòmíì, nítorí àwọn ètò tuntun tí wọ́n ti ṣe sílẹ̀, ètò tí kò fààyè gba kí ẹlòmíì jẹ́ olórí ìjọba wọn ni. Nítorí èyí, wọ́n ti ṣètò nígbà tí wọ́n ń palẹ̀mọ́ pé gbogbo àwọn olóṣèlú tí wọ́n di ipò ńlá mú ni àwọn yóò mú, bẹ́ẹ̀ ni wọn yóò sì mú àwọn ọ̀gá ológun gbogbo. Ohun tí wọ́n fẹ́ ṣe ni kí wọ́n mú Aguiyi Ironsi tó jẹ́ olórí àwọn sọ́jà ní Nàìjíríà nígbà náà, kí wọ́n sì mú àwọn ọ̀gá sọ́jà bíi Ademulegun, Mai Malari, Kuru Muhammad, Pam, Sodeyinde, Unegbe àti Lagema. Ètò tí wọ́n ṣe ni pé kí àwọn mú gbogbo àwọn ológun náà pamọ́, kí àwọn sì tì wọ́n mọ́lé. Bákan náà ni wọ́n ti ṣètò níbi ìpàdé yìí kan náà tí gbogbo àwọn tí wọ́n fẹ́ ṣáájú ìgbàjọba náà sọ pé gbogbo àwọn olóṣèlú tí wọ́n di ipò pàtàkì mú làwọn yóò mú, pàápàá àwọn tí wọ́n jẹ́ olórí ìjọba àti àwọn mínísítà kọ̀ọ̀kan tí wọ́n jẹ́ alágbára. Wọ́n ti pinnu pé àwọn yóò mú Balewa. Bó bá sì jẹ́ Nnamdi Azikiwe náà wà nílé ni wọn ìbámu, ṣùgbọ́n òun wà nílùú òyìnbó tó ń gbàtọ́jú, wọn ní ààrẹ ò yá. Lẹ́yìn náà ni wọ́n sọ pé wọn yóò mú Okoti Ebo, wọn yóò sì mú Sardauna ní Kaduna, wọn yóò mú Akíntọ́lá nìbàdàn, wọn yóò mú Ọ̀para lẹ́nugun àti Ọ̀zádébè ní Benin. Bí wọ́n bá sì ti ń mú wọn ni wọn yóò máa mú àwọn igbákejì wọn àti àwọn èèyàn tí wọ́n bá tún jẹ́ bí alágbára nínú ìjọba wọn. Ètò tí wọ́n ṣe náà ni kí wọ́n mú wọn, wọn kò pàṣẹ pé kí wọ́n pa wọ́n àfi tí wọ́n bá ṣe agídí pẹ̀lú wọn nìkan. Ṣùgbọ́n nígbà tí wọ́n bẹ̀rẹ̀ ètò náà níbi aago kan láàrin òru, Nzeogwu tó wà ní Kaduna àti Captain Nwobosi tó ti Abẹ́òkúta lọ sí Ìbàdàn nìkan ni wọ́n ṣe àṣeyege. Nǹkan dàrú mọ́ àwọn tí wọ́n wà ní Èkó àti Enugu lọ́wọ́. Nzeogwu tó lọ sí ilé Sardauna kò dúró bá a wíjọ́ nígbà tí tọ̀hún ti dáná ìbọn fún wọn. Ńlòun náà ti ju bọ́ǹbù ọlọ́wọ́ sí ilé ẹ̀, bẹ́ẹ̀ ni wọ́n pa òun kíá. Kò tán síbẹ̀, kíá làwọn ọmọ rẹ̀ náà ti pa ọ̀gá sọ́jà tó wà níbẹ̀ Ademulegun àti Ọládẹ̀yìndé, tí wọ́n sì kó àwọn olóṣèlú tó wà níbẹ̀ sí tìmọ́lé. Nígbà tí ilẹ̀ yóò sì fi mọ́, Nzeogwu ti gba gbogbo ilẹ̀ Haúsá pátápátá, kò sí ẹnìkan tó lè gbó lẹ́nu. Bẹ́ẹ̀ náà ni Nwobosi pa Akíntọ́lá tó sì mú Fani Káyọ̀dé. Àwọn olóṣèlú tó kù sì sá lọ láì mọ ohun tó ń lé wọn. Bílẹ̀ ṣe ń mọ́ nìbàdàn lọ́jọ́ náà pàápàá, ó hàn pé apá àwọn sọ́jà ti ká gbogbo ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ọ̀rọ̀ náà kò lọ geere bẹ́ẹ̀ lÉkòó pàápàá. Ṣé Èkó yìí ni olú ìlú ilẹ̀ wa? Ibẹ̀ sì ni gbogbo àwọn alágbára tó ṣèjọba ń gbé àti àwọn ọ̀gá sọ́jà pàápàá. Àwọn sọ́jà tí wọ́n fẹ́ gbàjọba yìí ti pín ara wọn sí ọ̀nà mẹ́ta. Àwọn kan yóò lọ mú ọ̀gá àwọn sọ́jà pátápátá, ìyẹn Aguiyi Ironsi, ọmọ Ìgbò kan báyìí ló ṣe olórí àwọn yẹn. Àwọn kan yóò lọ mú ọ̀gágun Mai Malari, ọ̀gágun Kuru Muhammad àti Unegbe. Ṣùgbọ́n Ifeanyi ló ṣe olórí àwọn tí wọ́n sọ pé kí wọ́n lọ mú Tafawa Balewa. Iṣẹ́ tí wọ́n sì gbé fún Adémóyèga àti àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ni láti lọ já gbogbo iná àti tẹlifóònù, kó sì kó àwọn sọ́jà lọ láti gba iléeṣẹ́ rédíò níbi tí wọn yóò ti kéde pé àwọn sọ́jà ti gbàjọba. Òun gan ni wọ́n sì fi sípò láti ṣe ìkéde náà. Láàárín wákàtí kan péré, àwọn sọ́jà náà ti parí iṣẹ́ àkọ́kọ́ yìí, wọ́n sì ti ń padà bọ̀ wá síbi tí wọ́n ti sọ pé kí àwọn ti pàdé ara wọn, ìyẹn ní Dọ̀dán Barracks. Ifeanyi ti mú Tafawa Balewa, ó sì ti mú Okoti Ebo, wọ́n sì ti yìnbọn pa Mai Malari nígbà tí yẹn fẹ́ máa bá wọn ṣe agídí. Àwọn tí wọ́n lọ mú ọ̀gágun Kuru Muhammad náà mú un dé lóòyẹ̀ ni wọn kò tí ì pa nítorí wọ́n ní kò bá wọn ṣe agídí. Ṣùgbọ́n Donatus Okafor tó yẹ kó mú Ironsi ló bà gbogbo ọ̀rọ̀ náà jẹ́ pátápátá, nítorí níṣe ló sọ pé òun ò rí o. Wọ́n ní báwo ni kò ṣe rí nígbà tó ṣe pé gbogbo àwọn èèyàn náà làwọn ti ṣọ́ títí tí kálukú wọn fi dé ilé wọn tí wọ́n sì ti sùn. Èyí tí wọn yóò sì gbọ́ ni pé Ironsi ti sá lọ,
ó sì ti ń yí àwọn báràkì gbogbo po bẹ́ẹ̀ ló ń pàṣẹ fún wọn pé wọn kò gbọ́dọ̀ gba àṣẹ láti ẹnu ẹlòmíì àfi òun nìkan. Àyà àwọn sọ́jà tí wọ́n wà nídìí ọ̀tẹ̀ yìí já nígbà tí wọ́n gbọ́ pé Ìrọ̀nsì ti sá lọ àti pé ó ti ń yí gbogbo àwọn báràkì káàkiri. Ìdí èyí ni wọ́n ṣe kó àwọn sọ́jà tí wọ́n ti mú tẹ́lẹ̀ sẹ́yìn tí wọ́n sì yìnbọn pa wọ́n. Ìdí tí wọ́n ṣe pa wọ́n ni pé bí wọ́n bá rí ohun tó ń ṣẹlẹ̀ náà nígbà tó ṣe pé ọ̀gá sọ́jà làwọn náà láàyè ara wọn, wọ́n lè yí gbogbo ọ̀rọ̀ náà lé àwọn sọ́jà tó fẹ́ gbàjọba yìí lórí kí wọ́n sì pa gbogbo wọn. Ohun tí wọ́n ṣe pa wọ́n nìyẹn. Nígbà náà ni wọ́n ronú pé kí àwọn lọ sí Abẹ́òkúta kí àwọn lọ kó àwọn ọmọ ogun tó wá láti wá kojú Ìrọ̀nsì àti àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Ṣùgbọ́n Ìrọ̀nsì náà kò dúró, òun náà ń kó gbogbo àwọn sọ́jà tó bá ti lè rí jọ ni. Ó fẹ́ parí àwọn ọmọ ogun ọlọ̀tẹ̀ náà ní kíákíá. Mọ́tò méjì ni wọ́n ń gbé lọ sí Abẹ́òkúta, Land Rover àti mọ́tò àgbárígo àwọn sọ́jà kan. Ìyẹn náà ni wọ́n kó àwọn sọ́jà sínú ẹ̀ pẹ́rípẹ́rí. Kíá ni wọ́n ti kọjá Agége, wọ́n sì kọjá Ṣàngó Ọ̀tà náà. Nígbà náà ni Adémóyèga wo aago ọwọ́ ẹ̀, aago 5 òwúrọ̀ ti lù. Ó sì sọ pé kí àwọn mọ́tò náà dúró. Ó ní bí ilẹ̀ bá mọ́ àwọn ò lè máa gbé òkú ti Ẹbọ àti Tafawa Balewa pẹ̀lú òkú àwọn ọ̀gá sọ́jà tí àwọn ti pa káàkiri bẹ́ẹ̀. Ó ní bí ìgbà tí àwọn ń wá wàhálà míì sọ́rùn ara àwọn ni. Níbẹ̀ náà ni àwọn sọ́jà tó kù ti gbà sí lẹ́nu. Wọ́n sì sọ pé kí wọ́n fi àwọn mọ́tò méjèèjì dáàbò ojú ọ̀nà. Wọ́n sì ju òkú àwọn sọ́jà náà sínú igbó níbẹ̀. Lẹ́yìn náà ni wọ́n mú Tafawa Balewa àti Okoti Ẹbọ wọ inú igbó tí wọ́n sì yìnbọn fún wọn. Nígbà tí wọ́n ṣe bẹ́ẹ̀ tán ni wọ́n kó sí mọ́tò tí wọ́n sì gba ọ̀nà Abẹ́òkúta lọ. Aago 6:30 ni wọ́n tó dé Abẹ́òkúta. Wọ́n sì rí àwọn sọ́jà tí wọn kò mọ ohun tó ti ṣẹlẹ̀ kó. Wọ́n ń kó wọn padà bọ̀ sọ́nà Èkó. Ṣùgbọ́n kí wọ́n tó dé Èkó, àwọn sọ́jà tí Ìrọ̀nsì ń kó jọ ti fẹ́rẹ̀ gba gbogbo ìlú náà tán. Ìdààmú gidi sì wà fún Adémóyèga àti àwọn sọ́jà tí òun ń kó kiri láti Abẹ́òkúta. Báyìí ni Ìrọ̀nsì lọ sórí rédíò tó kéde pé àwọn sọ́jà kan fẹ́ fìbọn gbàjọba, ṣùgbọ́n kí wọ́n má dá wọn lóhùn nítorí àwọn ti gbàjọba náà padà lọ́wọ́ wọn. Ìrọ̀nsì kéde lẹ́kọ̀ọ́ pé ìjọba ti wà lọ́wọ́ àwọn, ṣùgbọ́n Nzeogwu kéde ní Kaduna pé ọwọ́ òun níjọba wà. Ń lọ̀rọ̀ bá di rẹ́kẹrẹ́kẹ́. Gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, Ọbáfẹ́mi Awólọ́wọ̀ wà lọ́gbà ẹ̀wọ̀n. Òun ò sì mọ ohun tó ti ṣẹlẹ̀ láàrin òru. Báwo lọ̀rọ̀ náà ṣe wá kan Awólọ́wọ̀ o? Ẹ tún pàdé wa láìpẹ́ jọjọ. Yẹmí Ògúnyẹmí ló ń sọ ìtàn bí wọ́n ṣe fi Awólọ́wọ̀ sílẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n. Ọláyíwọlá Alága ló bá a kà á fún Bùdó Àgbáyé fún àṣà àtìṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn. Ẹ kú dédé àkókò yìí o.